Orúkọ mi ni Evangelist Seun Device. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ọjọ́ tó ní. Ohun tá a ṣe náà ni Royal Concert 2017 season 4. Pẹ̀lú ọ̀bọ̀ Ọlọ́run, we have started already. Àwọn èèyàn wá ti ń dé. And nípa àṣẹ Olúwa, àṣeyọrí ojú ni wọ́n jẹ́ lórúkọ Jésù. Ẹni tó bá gbọ́ wọn lórúkọ wọn ni ìyá mi olùkọ́ olùkẹ́kọ̀ọ́ ọmọdára. Ọmọdára sọ̀rọ̀ ẹ̀ pardon for the mistake. Olùkọ́ ọmọdára ọ̀dà pé mo rí lára bánà Mr. Tunlẹ́nà pé ẹ̀bá lára wọn artist tó fẹ́ fi orin dára wáyà ẹja lé ní àbí báwọn ìgbà máa sọ. Ẹ̀wọ̀n kẹfẹ́ tó mú olùkọ́ ọlọ́run dá oògùn. So let's go and let's go. Gospel Musicians Association of Nigeria, Suru Lere. So, make up at the one of you. You're welcome. I don't know about him, I'm not sure if you're a man. Oh, but I'm not sure if you're a man. Ọba ńlá elédò ọmọ rẹ ọba tó lè jáfíìsì ẹmí ẹlòmíì lójijì ìwé dágbére fáyé ọba tó jẹ ká láǹfààní àti wà mílíọnù ìbàrẹ ọlọrun ọba mo máa kí ọ ayérayé nínú àwọn ọrùn arúgbó ọjọ pípẹ ìbàrẹ o ẹmí inú gbogbo àwọn wòlíì tí ń sọra rẹ jáde ní gbogbo àsìkò tí ẹdá òmìnirò apàṣẹ gbogbo ayé àti tọrọ káàbí ọ sí o mo ní gbogbo ẹjọ tó máa ń gbàlẹ ìrọlẹ ìlú tó máa dé tó ní gbogbo wá ti ilẹ àìkìrìjà bí wọn náà bí o was present in today's program gbàdágbà pé èmi ò ní sunkún òjijì wọn ní mi ò ní sunkún òjijì ohun tó abẹ ṣe nígbà ẹdẹ nìyí entertainment la wá fún mo dẹgbà ní àdúrà ìgbé lẹdùmarè máa gba ọpọ ẹ wa. Ọpẹ làwọn àdúrà bí bẹ́ẹ̀ kọ́ Elédùmarè máa gbọ́ pẹ́ ìmí àti ìwọ. Láláì fi àsìkò ṣòfò rárá. Ẹ jọ̀wọ́ àwọn èèyàn wa tó wà lórí ilé ẹjọ́ nítorí ọlọ́run tọ́pẹ́. Ẹ jọ̀ ẹ má jẹ́ kí gbogbo ẹ̀dá bí kò mọ ṣẹ̀yí àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run ayérayé. Àti bẹ̀rẹ̀ ohun. Atẹ́gùn wọ ìlà oòrùn yìí, ìwọ̀ oòrùn, gúúsù àdáárì ìwà, mo fẹ́ kí gbogbo yín parapọ̀ sójú kan ohun èmi ọmọ yín dé o. Ìwọ náà ní Lagos Family Olùdíje Ẹ̀mà. Ẹni tí Elédùmarè ọba mi dálọ́lá. Ẹni tí gbogbo àwọn ayé fẹ́ mọ àbùkù ṣùgbọ́n tí Ọlọ́run ọba mi fi gbogbo ìṣẹ́jú àti àsìkò fún lé mo gbé ọgá o èmi kọ́ o. Ó jẹ́ kóde nínú àwọn ọmọ ní àti ti kọ́ sí ní ọ̀rọ̀ sí wa ọ̀rọ̀ ti wà pẹ̀lú ohun ọlọ́run ọlọ́run ohun gan náà sì ni ọ̀rọ̀ náà. Ìwọ́n ni mo pè má jẹ́ kí n gbó bí ọwọ́ má jẹ́ bẹ̀rẹ̀ gbó bí ọwọ́ má jẹ́ ká yé orí mi mú mo bẹ̀rẹ̀ tòní. Jẹ́ kóde kò ní pẹ́ mọ́nú ju bó ṣe máa ń dùn lọ látẹ̀yìnwá ọlọ́run ọba ni ibà ọlọ́run ẹ̀mí àwọn wòlíì kò ṣe wàárẹ̀ o. Ọlọ́run gbogbo Celestial Church àwọn tó ń kọ mímọ́. Ọlọ́run gbogbo kérúbù pátápátá ọlọ́run gbogbo Pentecostal Church ráúráú ìbàrẹ̀ ni mo ṣe. Lára ìlú lóde kankan mo kí gbogbo tọkùnrin tóbìnrin tó yín inú tó wà ń bíbá ẹ lónìí wípé a ó rí nǹkan ní gbèsè náà ayé kan tá a wá ìsọpá mi. Ìwọ kì í dẹ́wọ́ tó bá ti nígbàgbọ́ náà ló máa rí pé Elédùmarè ọba ń jọba olúwa ń jọba káyekoyọ òun jọba káyekoyọ.
Oluwa njoba kaye ko yo o njoba kaye eleni ma yo ba mi njoba sibe o oya gbo e ni ra wa nya iwo to di atemu oya asiko ti to iwo to di osupa ati irawo mu asiko ti to gbo eyin te di ojo mu na asiko ti to iwo to di orun mu asiko ti to be se ni ma pe yin tin ba fe bere pade ni olorun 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 alagbara how excellent is your name o lord how excellent is your name o lord how excellent is your name o lord how excellent is your name how excellent is your name how excellent is your name o lord mo ni pe da ba ti dagbere faye gbogbo opolo ati gbogbo ese ati gbogbo ebi tin ti pari ise ta ba ma ri asiko seju marun si a o ri pe apa ti gan be ni ese ti gan ojo la fa ni ati sise mo kabisi olorun ba mo wa bere ni joko mo wa dije le mo ri pe mi inu wa gangan lo n pisa gbogbo ago ara wa yi temi yen ba ti ku gbogbo ago ara ti di baje ki lo de to ni leyin lohun logo bo re si oorun yare ko gbogbo se ri ti wa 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 waju olohun ti wa bere si sako wa ma ga pa ta ni o ki lo jamo ero pe lasan lasan ti o para han ni asiko kan ta se ni ri gba kan mo o ma ga o mo wo la mi glass njo kan standing mirror le mi mo bo ra mo ti e kan ni kin wo gbogbo ago ara mi mo kokko wo ji mi bi opo mo ni se mi na ah mo tun wo mo ko mi glass mo ri pe ko si nkan kan be mo pe mi na ni mo tun wo ju mi mo ni ah oluwa igba re nitori pe o fun mi lampa ni ati paso ma cover gbogbo nkan ti mo gbe sago ara e ja wo to ba wa le be titi e ja wo mo se ma ri olọ́run ọba tó pa ẹ̀mí àti wọ mọ́ tá a lóore ọ̀fẹ́ láti wà ní lónìí akọ òṣè ìdìdáyìn ni oúnjẹ ìlédùnmarè ọba a ó yìn lónìí ẹ̀rọ ó sì bàwà pé òun gangan ó sì mọ̀ pé òun gangan ni ọlọ́run oúnjẹ tó ń jẹ nìyẹn gbogbo ẹ̀ kó kúnyán kó ṣe bẹ̀ kó ṣe gbogbo ẹ̀ ọlọ́run ọba mi ò ní jẹ́ o ìjẹ́ ìlédùnmarè ọba mi ń fẹ́ náà ni bàbá wa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni ọ̀pẹ́ ẹyin ẹ máa bọ̀ lẹ́yìn mi wọ́n máa bá mi ṣàwọn program ẹ máa bọ̀ ẹ jọ ẹyin ìkẹrẹtẹrẹ fún wọ ẹyin tí wọ́n ti sọ́ra yín nìkan mí nìyẹn o ògbéraga ti dé àyè. as you admit it ọlọ́run lẹ́bẹ̀ ṣe fún ṣẹ́ṣọ́ bí ọjọ́ mu ẹ lọ́pẹ́ ẹ lọ́ máa ṣe bí ọṣẹ́ nígbà ẹṣin náà tó bá dá sípò ẹ lọ jókòó. Father, you will never, never fail me. I am a father, you will never, never fail me. Jesus is my father, you will never, never fail me. Rock of ages, never, never fail me. I am a father, you will never, never fail me. I am a father, you will never, never fail me. Jesus is my father, you will never, never fail me. Rock of ages, never, never fail me. Do you have a father like me?
Before I ask the instrumentalist to join me, I have this beautiful song. Hallelujah. Before I ask the instrumentalist to join me, I have this beautiful song. This song is a self-composed song. And the word inspired me on this song is this. 96% of the miracle we receive today, God uses humanity to accomplish them. 3% are done by angels, and 1% is done by God Himself. And that is you waking and sleeping. Nobody can do that. How woke up this morning, see myself up and lively. I realize that He loves me. He
Iwo shamba shazeleye mi Emi oba mi oga Iwo shamba shazeleye mi Emi oba mi oga Emi oba mi oga Emi oba mi oga Iwo shamba shazeleye mi lolo Emi oba mi oga Kini mbama roe Kini mbama wi Abi ke isha ma juro Abi ke isha ma juro Kini mbama roe lore Mbama wi Abi ke isha ma juro Abi ke isha ma juro Musha ba devi ye Mumba ba niwa
break it down now. Only the living can praise you. Only the living can praise you. Yeah. Only the living can praise you. Oh, Coco Leia. Jesus, yo! Show nobody love. Alright. Okay. Jesus, yo! Show nobody some. Alright, yeah. Wonder, Lord, you are, oh yeah. Wonder, Lord, you are, yeah, yeah. Wonder, Lord, you are. Never be made as we got, yeah, yeah. Never be made as we got, yeah. Wonder, Lord, you are Christy, yeah.
would I wanna love you? Yeah, would I wanna